Hello, Moibo. Hello. How are you? Oh, fine. How my kid? It's going on well. Family in call. I do good follow. Ibo la wawa. Oh, wa nlina. Ni lu yin lohun. Yes. O ti ye mi. Very good. Mo fe ke se nkan fun mi. Okay. E sare ba mi po we kan. Mo nduro. E mo pe idi se ni ati mu ni ole. Ehe. Ototo sibi o we. O ma fe ka jo jade. Temi lo sibo. Oh, I need to know. Okay, Afghanistan. Mi lo. Ah, Somalia nko. Bi jade, RMU jade. Ah, to ba je Texas nko o. No problem. Wa jo lo o. E ko ma tele mi deport de ma pada. Wa. Won ni akin bo se rin. Talo proof experiment here. O da ma fun 1 2 care. Excuse me. Olu shol. Oh my Jessica.